ọmọ lọ́jọ́ bí ẹni wàá jọ kárí. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. ọmọ lọ́jọ́ bí ẹni wàá jọ kárí. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. alájàta ìbọn wàá jọ kárí. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. aya alájẹ Lukman Ọlátòkunbọ̀. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. mama Saliudeen Adébáyọ̀. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. alájà Tóyìbá Ìrọ̀rùn ọlá. ọmọ ọba ò lè ṣe bí ẹrú. ọba wẹ̀ mọ́ Kójíire ló pẹ́lẹ́ o. ọba wa fìrí máa jó Kójíire ní sàlẹ̀. Ìrọ̀rùn ọlá Táyìbá tún bá ti jíire àbùṣebùṣe ni. Táyìbá o ilé ló bá wọ ní owó jọ ọ̀dẹ̀dẹ̀ ló bá wọ ní owó gángan lé o. Òní gángan ní sọ́jọ́ ìbí rẹ̀ ni. Àṣẹ ìṣàmọ́dún láṣẹ Elédùmarè. Oṣooṣù ẹlẹ́yìí ọṣẹ ní ìsìnkọ́lọ́ lọ́hùn tọmọtọmọ. Nínú owó ńlá àìkú balẹ̀ ọ̀rọ̀. Àjọ orí rẹ̀ ní ìmọ̀hún kí ọ ní bẹ́ẹ̀jọ́ ni. Àwọn ọmọ rẹ̀ wọ́n ní kí ọ ní bẹ́ẹ̀jọ́ ni. Bẹ̀rẹ̀ látòrí Adébáyọ̀ o. Adéyínká mi wá sílá ó ní ìmọ̀hún kí ọ ní bẹ́ẹ̀jọ́ Adéṣẹ́wà mi ò gbẹ̀yìn lára Àìṣà sì ni mò ń ké sí. Màmá Mọ̀rídì ẹ̀mí o, màmá Adémídé o, màmá Adémisọ́lá mi, Ṣílé o, Fírídáùsì mi ẹ̀ bá ń kí dáadáa. Wọ́n ní báwọn kí ọ ní bẹ́ẹ̀jọ́ ni wọ́n ní tẹ̀lé ọ lọ sílé bàbá tó bí ọlọ́mọ ni. Èmi mo rí kí ilé bàbá tó bí ọlọ́mọ. Ó dáná ṣé kí n máa ní ṣoko sí gangan. Ẹ̀gbọ́n ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n mọ ní sàbí agbóhùn àkàlà. Ẹ̀yin lọ́mọ eríjogún ọ̀la. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Bàbá tẹ̀yìn láríjogún lójú ogun. Bàbá tẹ̀yìn láròyìn ogun bá àfagbẹ̀. Ẹ̀gbọ́n méjì kí ìjara wọn níyàn o. Mọ̀kàn àwọn ìjọ èkejì àti nígbà wa. Onírúurú ẹ̀gbà ló pọ̀ lálákẹ́. Ẹ̀gbà àgùrà, ẹ̀gbà òwú, ẹ̀gbà òkè ọ̀nà. Gbogbo wọn ló gba ìjà yìí lálejò. Lábẹ́ Olúmọ, Èdùmàrè onítùlọ̀ ẹ̀gbẹ́ ṣàmì àṣẹ. Àṣẹ yùmù lọ́rọ̀ òǹkẹ́ o. Àgbà tó bá ké yùmù wọn ló ṣòro òṣìṣẹ́ ni. Mo ní ẹ̀wọ̀n àfòròyìn hàn mí ilé bàbá tó bí yín lọ́mọ. Pẹlẹbẹ gilẹgbẹlẹ ńlọ́wọ́. Ó tún dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní ẹ̀wọ̀n àfòròyìn hàn mí ilé bàbá tó bí yín lọ́mọ. Pẹlẹbẹ gilẹgbẹlẹ ńlọ́wọ́. Ó dé lẹ́ẹ̀kẹta. Ẹni gúnyán lẹ́bẹ̀ kí n ro ká gan mi ní jọjọ. Mo gúnyán lẹ́bẹ̀ mo ro ká gan mi ní jọjọ. Pẹlẹbẹ gilẹgbẹlẹ ńlọ́wọ́. Ẹgbẹ́ òní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ láwọ̀ egúngún lóbìnrin lè ṣàwọ̀ gẹ́lẹ́dẹ́ lóbìnrin lè mú. Obìnrin bá fojú korò orò yóò sì gbé lọ ní. Bẹ́ẹ̀ ni ọba márùn níbẹ̀rẹ̀ alágé gbogbo wọn pátápátá náà dádé. Olúbàrà ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Olówó jùlọ ọba ni, Àgùrá ọba ni, alágé gángan ṣe ń bẹ̀ lálàáfíà ara ọba ní í ṣe ẹ̀bá ń kí bàbá. Ẹ láti òní sí lọ ní fún bàbá wọn láṣẹ Elédùmarè. Ẹ̀gbá mọ́lísà bí o, ẹ̀yin lọ́mọ eríjogún ọlọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé o. Bàbá tẹ̀yìn láríjogún lójú ogun, bàbá tẹ̀yìn láròyìn ogun bára fagbẹ̀. Ẹ̀yin lọ́mọ ẹni dúdú sí ńlẹ̀, pupa tó wà ní ọmọ bẹ́ẹ̀ sè. Ẹ̀yin ọmọ pípagi, orò mi pọ̀ rẹ̀. Orò mi bá ń pàrọ̀ kọ́ aṣọ ńlá ní fi ṣe. Ẹni fẹ́ mọ́ lágẹ́, ẹni ó kárẹ̀lẹ́ àgẹ́. Èèyàn tó fọ́mọ lóko, ẹni ó káròkò. Èèyàn tó fọ́mọ lẹ́gbẹ̀ẹ́, ẹni ó kárẹ̀ òun lọ ṣàná ni. Nílé olóńgbò dúró máa jẹ́ bí ọ̀rọ̀ yòó. Ó dáná èmi tún mórí kì í lé màmá ń tóbi ọlọ́mọ ni. Mo tún mọ́ bá níwọ̀n ègbè jẹ́ o. Ọláyínká ò mọ́ jìnnà sábà níwọ̀n ẹgbẹ̀fà. Torí ìkọ́bà máa bá pa mí wọn lára bá fi lọ bá ń gbà wọn ò tó rórí àdéfín. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pa.
ọmọ àtìbà tó mo wá forí balẹ̀ fàlà fi Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba. Ẹnu kan tètè kọ́ o. Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ gẹ̀rẹ́ mádé ọmọ àtìbà. Àkì rọ́bà fi lálẹ́ di Ọ̀yọ́ jẹ́. Ọmọ àjòwú yọgọ lẹ́nu ni. Ọ̀yọ́ lẹ́gbọ́n ti ní kó lọ́wọ́ gbowó. Kí wọ́n fàájú tọwọ́ ẹ sílẹ̀. Àṣé kó lè bá a dápọ̀ ni. Kó lè bá a dìjà. Ọba aládé lè rí oúnjẹ. Ẹ̀yin lọmọ ogun tí kò gbúdọ̀ gbà ní. Ẹ̀yin lọmọ àrùn tárùn ògbúdọ̀ ṣe ni. Ọmọ dábàá lé nìyẹn ọmọ àǹkóbá òde ni. Ikú tí ń pọ̀ wọ́n sí bàbá ń dúpẹ́. Àrùn tí ń ṣọmọ sí ìyá ò gbọ́dọ̀ gbin ni ó. Lágbára òjò tí ń bá níjà tí ń gòdè bàbá ẹni lọ́wọ́ ẹni ni. Àṣìṣe bí Ọ̀yọ́ láàárín o. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹni gángan wọn ni. Ọ̀yọ́ aláàfin òjò ń pàṣẹ gẹ̀rẹ́ mádé ọmọ àtìbà. Bí ní ṣí ni bàbá yìí ti ń fọ láyà rí. Ọ̀yọ́ ló ní kárin ìkásánpá. Kágbẹ́sẹ̀ kò yẹ èèyàn o. Wọ́n máa ṣọ Yorùbá wù ní o. Wọ́n mọ fìlà kò rí gẹ̀ sórí. Èmi kì í lálẹ́dẹ̀ Ọ̀yọ́ ṣe bí títìrì méje láńkọ́ mi olúkú ewu. Ilá ti rí lágó, ikán ti rí wẹ̀wẹ̀ jẹ. Ìkòkò ti rí pẹ̀kú, bẹ́ẹ̀ ni ìwọ ti rí ó pẹja. Ìjọba ọ̀rọ̀ ilé Ọ̀yọ́. Tọmọdé bá ń bàgbà ìjẹun títìrì ní tìrì. Òkè ní kó tìrì kó mọ ọmọ kó sọ ọmọ rẹ̀ ní kúlẹ̀ kú o. Ọmọ Adéyẹmí ni mò ń kí n. Má bà mí jà wọn olówó ẹ̀bọ́n ńlẹ̀ o. Torá làbí òbí mọ̀ kó mọ̀ ọpọlọ lọ́lágìrì ọ̀bọ yóò bí ọkọ lọ rẹ̀ sígbà. Àsìgbà lóhùn òbòdì Ọ̀yọ́ jẹ́ o. Ọ̀yọ́ oníṣẹ́bí bàbá ẹnìkan o. Kúkúrú bí ikú ti ń pa ni. Ọ̀yọ́ mọ́ láàfin o. Òjò pàṣẹ gẹ̀rẹ́ mádé ọmọ àtìbà. Ọláyínká o. Àṣẹ ìṣàmọ́tún láṣẹ Ẹlẹ́dùmarè ọba ni. Ikú nípọ̀ ní rèwerèwe o. Àìsàn nígbé ọdẹ láṣẹ Ẹlẹ́dùmarè. Lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó ṣe ọdún tí ń bọ̀ nínú owó. Ó ṣe ọdún tí ń bọ̀ nínú ọlá láṣẹ Ẹlẹ́dùmarè. Ojú òní ti ọ́. Iwájú lọ pẹ́ bí tí ń retí ọ́. Iwájú lọ́wọ́ rẹ̀ ó máa lọ. Akírídì ogun bẹ́ẹ̀ láàrin tọ̀sà. Ayé òní rídì ìrẹ́ ni. Gbogbo ibi tí wọ́n bá ti tẹ̀ ó ti lé owó. Ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n bá sì wọ̀ ó lọ́dẹ̀dẹ̀ ìyanu ni. Bẹ́ẹ̀ rú bá pọ̀ rìn yóò tọmọ láṣẹ Ẹlẹ́dùmarè. Tó bá wá bí yọ̀ pé ta ní nǹkan rí èmi látẹ̀ ẹ̀rù gan ni. Èmi ní ìlọ́jìbà àtẹ̀rù.